Ìyàwó mi ló fẹ́ fi máa fi mí sẹ̀ sí ládùúgbò. Ló ló dé. Ó ní kí ní abẹ́ mi yí kéré. Ẹ bá ń gbà pé kó tóbi kó ṣe pọ̀jù. Kó tóbi. Kó tóbi kó ṣe pàákì. Bẹ́ẹ̀ ni mo fẹ́ bàbá. Ṣé ohun tó fẹ́ ni ohun tí mo fẹ́ ni ni. Ló dé mi ta mò ń bọ̀ wá. Tó ẹ ṣe o. Bàbá. Bàbá. Mo ti dé o. Mo ti dé. Èyí tí wọ́n jẹkùn ní. Èyí tí wọ́n jẹkùn ní. Àgbàdo dájú ẹ jẹkùn ní. Ẹmu ní ni. Kò sí wàhálà. Èyí dájú ẹ jẹkùn ní. Sọ mọ̀ pé kò sọ́fẹ́ lọ́dọ̀ ẹ̀yìn èèyàn. Bẹ́ẹ̀ni kò sọ́fẹ́ lọ́dọ̀ àwọn ẹgbà arúmọlẹ̀ náà. Abẹ́ẹ̀ni. Sọ ní bágbàdo yìí ti tó yìí. Ṣé wọ́n rà ní. Iyẹ ẹgbà rẹ̀ ló jẹ. Ebi dájú ẹ jẹkùn ní. Òun ni òun ni. Àmọ́ ẹ dáko ẹ Tani Anam. Àwọn ipa arúmọlẹ̀ náà ni ó ń nà ọ́. Tó ọmọ yẹrẹ báyìí. O lè ká. Tó má sà ti ń nà ọ́. Wọ́n sà mọ̀ ká. O ti sẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Yé! Bàbá. O ti bẹ̀rẹ̀. O ti bẹ̀rẹ̀. O di méjì. O di méjì. Mẹ́ta. Mẹ́wàá. Mẹ́wàá. O tún parẹ́. Kúrúmbá. Yé! Yé! Bàbá ẹ dákun. Yọ̀dẹ̀ yé! Yé! Kini yóò yé mi mọ́ láti rin bí ọ̀sẹ̀ méjì tẹ ti ṣiṣẹ́ fún mi. Lókó mi ti bẹ̀rẹ̀ sí lè. Bàbá kò yé mi mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rùn mẹ́tún tó fẹ́ ni o. Kì í rú mọ̀ mo ṣe é ṣe Bàbá abẹ́ yá wèrè pẹ̀lú àwọn ọ̀rùn mọ̀lẹ́ yìí ni ẹ̀rí ni kini yóò lọ lẹ̀ mọ́. Ebi mo tọ fẹ́ mi. Ẹ sàánù mi. Mo tún wá lójú rí. Ẹ sàánù mi bàbá. Ebi mo fẹ́ kó. Mo fẹ́ kí ọ̀tẹ̀kẹ́lẹ̀. Mo má jẹ tiẹ̀ ọ́. Mo ní ìyí. Mo ti bá fún mi. Ẹ sàánù mi. Irúmọlẹ̀ ń gbọ́lẹ̀ wárí. Kí ń rẹ̀ wọ́n sí ọ́. Ẹ sàánù mi. Ebi mo ti rìn. O ò ní bẹ́ẹ̀ rìn mọ́. Yé! Adesboyin ma ni pẹlu ola oruko meji yan ladesola mo jo suwo ko seri koti dola adesboyin ma kon rin ola comedy se comedy ni ajo se ko wa ko ni baje.